Haffa MACHALA. Ọmọ tó ti dópin korodo. Ni wọ́n fún náà bí ìlú island. No reform for relationship. Rọra tẹ over. No be by fine face. You get this. Hope if I knock you. My year go pay. Oyombe. Wow! What is the confession cafe? Rojo, àwọn ọmọ tẹ́ni tẹ́ni mọ̀ pọ̀ lórí mi kò sí nǹkan tí máa ṣe. Fọdí kàbá, ẹ máa sáré kàbàkàbà. Àwọn bàtí mo kì í ṣẹgbẹ́ pístù. Gbàdúgbò yìí ẹ ní sùn. Yọ̀gá ti fara. Ó súnmọ́ kílà. Ó jìnà sí sọ̀fàfà. Wọ́n fọ àwọn tó bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ wà là. Ẹ wá bí wọ́n ń tọ̀ náà parí ó dàbí pé yóò ṣe dé támákì ni. Central Bank ní strong gan. Aládìí máa fall off. Dẹ́ padà, Jésù ló ní kábárì. Alábì ló ní kábà. Ọmọ púpọ̀sì wa máa kú o. Wákàtí yìí máa ṣe wàhálà. Ṣé play? Ọmọ yó. Wàhálà tẹ̀lá ìbọ̀bọ̀ yìí ti ṣòfò.